abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba ye tolorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo hun mi ni oni ojo anu ojo Wednesday aran mi bi ko bi woli lati roro ase jade si aye wi pe lekun anu re si lone ni oruko baba ati ti omo ati ti emi mimo iwo omo eniyan lekun anu si fun o emi o mo bi ona yen se dito sugbon to ni kokoro David lowo en to si ti enikan o leti eni to ti ti enikan o le si o lo fi ase fun mi to ni ki so fun o pe anu si ona yen fun o loruko oluwa anu si ona yen amen ke ona re la amen ona la amen ona la amen ona re si amen ona la amen ona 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 si amen yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Golden Church Land of Reality ti olujo wa ni Baremu Idiobi Airport area ni ilu Ibadan Ilu Ojogbo Ego Imura Ongo Fire for Fire Open Air Crusade Olorun Apostle Dr. SMO Mustafa JP baba sebi oba ma fi na jagbogbo ide oni ko ti po to ba wa baba sebi oba Apostle SMO Mustafa JP Walu Osogbo gbogbo eyan lo ma soro eri e Osogbo fire for fire open air crusade latojo Monday 18 to Friday 22nd October ina Olorun yo ti ma jo gbogbo ogunrun iwo na ma bo wa padi Olorun to fi na da adua ninu aye baba sebi oba ma bo iwo no dara ko ma wo to soro eri ipe Olorun lori apostle SMO Mustafa JP baba sebi oba pelu oporan si Olorun alaya tawon lori emi o government technical college state Osogbo ni a Osogbo grammar school Oso Iworo Osogbo lati ma pade o latojo Monday 18 to Friday 22nd October ago merin ro leni na adua yo ti ma jo October I won ma celebrate ti e na bo bale wa o emi awon woli agbara ni Israeli emi duro bi ko Olorun alaye lati so aso tele sinu aye re gbogbo owo awon agba bo ba orire ajo loju ala ati oju orun nipa agbara oro eje Jesu pa won re amen atu osele amen Jesu oluwa wa amen ati wa ni abala ala e ka bo si abala ala loruko Jesu e ori anugba amen rojide aku ojumo o ojumo re ni sa e ba mi wo odo e ala akoko wo ni nbe nbe to lafe mo ojumo ti ni ala akoko to nbe nbi gaga bi ise wa o lo so nipa ti iranse kan o so pe awon kan ni o wa sise ni ile awon to si je pe won nibi ti won sun loju ala be ni sir o lokun won so pe ah ah pelu awon to wa ba sise yi kuni da komo nibi ti won fi orile o wa ninu palo ati room ta won ni o sa fun won ni palo pe kan sun awon alejo na wa wo pe fun rere te se yi emi no san yin to da won wa gbe 50 naira to po ninu bag to si kun o gbe fun won apostle ala ni ti won de nfe itumo ala ni itumo ti o dara ala man to eniyan so na o ti alaye so ni wipe awon kan be to ran lowo lowo to ran won lowo ti won ni lo ran lowo re o se se ko je awon olubasepo fun o abi won wa ni abe re ikan be nu won to general wa to logo omo ti ogo re o papa tan lola toju won dada tori pe won o pada ran o lowo ni ojo ola loruko Jesu wa si aseyori amen bawo telomi to obirin kan ni o lele yi o ni ni oju ala ohun ohun breastfeed omo to si je pe ohun kankan sele nibe to ba lero bo se breastfeed omo yen wa nlagun to tun wa nfi eno fi nfi ategun si o lele yi o ba ohun lero ala lohun na to de nfe itumo iru ala bayi ti obere ba nlala wipe ohun fun omo lo je lati igba aya re o tumo ti wipe
ninu omo to bi lati inu re o wa lara awon to ma toju e ni ojo ola sugbon ko fi gbogbo agbara toju omo na se mo po mo yen lagun iyan ni wipe ni ojo waju omo to ma laanu obi te pe o le fi lagun re toju obi re ojo ola mo re dara iwo ni ko toju e ko de wa to dara tori pe ni ojo ola omo yo keyin re ne ala re so fun o loruko Jesu o je won mo ba wa kan si so se won ni imo to so bori arun gogo ni iranse ifi oro na se ni oju ala tori ko lohun fu enu ohun lati oju ala doju aye ni to je pe ohun ni imo lara e pe ah ah mo fu enu mi ni tuto okay o fu enu lati oju ala doju aye le o netumo miran gbogbo to ba tin lala I pe ohun fu enu ni oju ala iru awon be to ba tin ji kan ya bere adura in ti won fe ko sele ni aye won yen ni pe afuni ase lati oke lati bere iru ne be ko ma se gbianju ati ma se pe ase adura o nbe ni enu won o dara ke yan fo enu e ni oju ala mo wa gbe owo mi soke mo gbadura gbogbo en ton gbo mi loruko Jesu ala ayo iran ogo to wa ni waju re yo wa si musa loruko je amen apo ile ni mo wa mo goki ki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o Ojogbo ego imura onko kaya for fire open air crusade Olorun aposu Dr. SM Mustafa JP baba se bi oba ma fi na jagbogbo ide oni ko ti po to ba wa baba se bi oba aposu SM Mustafa JP ma ti dese wa lo osogbo gbogbo eyan lo ma soro eri e osogbo fire for fire open air crusade latojo Monday 18 to Friday 22nd October ina Olorun yo ti ma jo gbogbo ogunrun iwo na ma bo wa padi olorun to fi na da adua enu aye baba se bi oba ma bo iwo na dara ko awon to nsoro eri ipe olorun lori apostle SM Mustafa JP baba se bi oba pelu agboran se olorun alaya ta won lori emi o government technical college state osogbo mi a osogbo grammar school oso iworo oro osogbo lati ma pade o latojo Monday 18 to Friday 22nd October ago mere ro leni na adua yo ti ma jo October iwo ma celebrate ti na Awọ Olorun ati agbara re ase lati oke wa bi iwo ba gbagbo ninu igbekun awon agba o ya jade wa eyin ologun eniyan mo ba so bi o ba gbagbo loruko ba o ya jade wa aye re ko fo Quranu gba Jesu Oluwa wa amen loruko Oluwa aye ra dite amen now farabale ko gbo mi dada ara mi bi woli si opo elopo eniyan ti o ba gbagbo e gbo mi an ka itakan lo a ma tesi waju ninu re awon kankan be ti mo fe ko dimu ta jo fi gbadura ninu program yi ta ba pari program wa to continue adura sorry adura nikan lo ma ngba agbara oke gba awon to gbadura ni gba ni ti won se ati yori anise won ko ni ori pe awon to segun saju won wo wa bi awon ti nja won de fe o kan wi pe ma gbadura ma sora adura ni opa christiani lati bi pa olorun re adura yi se pataki eni te ni ojo ola iwo to wa loke to de mo pe ko dara ke to wa loke o jabo gbo mi dada iwo mo ologo to ni ojo ola eni te ti gbo iran ogo eni ta ti fi iran ogo han eni te ni ojo iwaju iwo to ti mu baro e to ti ko nkan to fe se laye to ba n fe mu se lori awon kan won ye o gbodo gbadura emi so tele laye re ipinu olorun fu ogo aye re o ma wa si imuse amen a ma lo sinu ese wura na mo wa nu iwe se awon apostoli e ba mi wo ati bere ni ese kejila ati ka ese kefa lana a o ka ese kefa ati keje ti aye ba wa a o ka ikejo si e bere ni kefa nigba ti arodo ibasi mu jade yes ni oru na peteru sun laarin awon omogun meji peteru sun laarin omogun meji yes a
fi ẹwọn meji de so mo boya la ari ota lo wa abi ke se la ari ota bi ba ye ta wa ile ai mo ye awon to finu to to pe leyan gidi to pe won ni ore ni keyin o ma para discover pe ota ni won isubu re ni won ma wa eniyan ni won la ari ota lo wa ma sora pete run be la ari omo ogun o wa nsun kilo de to nsun to le gbadura se bi ile aye la wa yi ai mo ye awon to ma sumo wa pe won ni eyan gidi ni keyin wa wa gba wi pe ika ni won se ni won fe sa ologbe ogo sugbon lohun o ne gba fun won ti iwo ba le gbadura adua ne gba agbara o ki gba peteru o didi apostle olorun alaye o sun laarin omo ogun yes eso si wa ni enu ona now eso bele nu ona yes won so tibu na awon to nso won so ija fara re ibi to tin se won wa be owo won so ni won ran wa be owo won so ni diji aye gbe awon agba won fi so ni ko si nkan tan fi se o gboro tura nle nu adura ko ba le segun ko ba le debi ogo na tori be eniyan ni be ni di oro eniyan to ba re to ni soro eniyan na lo wa nbe yes siwo siwo nka le oluwa duro ti bi be ni wi pe angelu oluwa o duro ti e ma gbagbe o e ma gbagbe se kaun to so fun wa wi pe awon omo olohun won fi tara gbadura fun won fi tara gbadura fun awon ileye won sise agbara ninu adura gbigba angelu de sokale lati oke adura lo le se awon ise agbara woye o sokale lati oke won de wa ba peteru nibi ti e so wa won koja e awon osilekun angelu de wole won lo ba peteru laarin omo ogun nibi ti o gbe sosi omo ogun papa awon na ti so to ra mo pe e so be ni enu ona ko sibi to le gbajade e gbo ni ebi ti aye so pe ko soda loru ko je ona la fun be imole si mo ninu tubu ni oju ese ni bi ti angeli wa imole de imole ba mo ninu tubu yes nigba ti o si ilu peteru pepe ni egbe o wa lu peteru pepe legbe oji o wa ji oni oni dide kokon dide kya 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 ewo re si bo sile ni oju ese ewon ti nbe lowo re o le ti gaje bayi ewon nbe lowo peteru ibi ti kaburu si e je bo yi pe won mu peteru sinu tubu won tun papa fi ewon de lowo ninu tubu nbe ki lo to yi yes ewon re si bo sile kuro ni owo re ni oju ese ewon yen jabo ah yes angel na si wi fun pe angel na si fun pe di amure iyan ni pe won ti tu amure abajo to nsun amure agbara won ti tu nle aye lo nje be yes ki o si so salu bata re bata ogu e won ti bo nle yes o si se be o si se be o si fun pe o si fun pe aso re bora aso re bora o si ma to mi leyin iyan ni aso ogu e ti aye ti gba ise meji yi la ma se lone ta fi gbadura gidi gidi ka to continue lola ninu ipade agbara se bi oba laaro yi emi papa lati wa nbe mo ma ku o lo sogbo lati ma bo ni program bi padi agbara se bi oba ise la bayi agbodo wo ni o ra de pase pe ka tu amure di ti se ma tu ti bala wo re so bo tu kenya koto agbodo fi oro si ori ma tu ye ni one ko to ti a ba pari oya mo pada si osogbo tori ise la yi agbodo se gejebe ni ilu osogbo akoko yi gan ti oluwa re koja si ilu osogbo to a ba wa ni ede o wa ni owode o wa ni gbọngan o wa lode omu o wa sekona o wa ni akoda o wa ni kirun o wa ni rapiji o wa lokuku o wa ni ada o wa ni agba o wa ni ire o wa ni larogun tabi o wa ni origbo mejeje e ja pade ni asale amaria night amantu to wa ni owo re ma gbagbe le majemu yen a ma si awon ise agbara won yi akoko leleyi eni ba ni eti lati fi gbo ko gbo o ti emi so fun awon ijo emi kere bayi to ba wa lo fe fe to gbo mi ibi kibi to ko wa mo pani ase ni ebi ti aye di o ma togo togo loruko je atu osile atu osile atu osile atu osile atu osile lana mo ma so fun o itumo bata tan bo lese a
mo re ti won tu be si ni ma so fun o ewon ti be lowo e ma so e tun mo e fun ola ma ni agbara awon to ba nbe program lo ni kai e ku orire Iro sogo ego imura omo Kaya for fire open air crusader Olorun aposu Dr. SM Mustafa JP Baba Sebi Oba Ma fi na jagbogbo ide onipo dipo to ba wa Baba Sebi Oba Apostle SM Mustafa JP Martin dese wa lo sogo gbogbo eyan lo ma soro eri e Osogo fire for fire open air crusade Latojo Monday 18 the Friday 22nd October Ina Olorun yo ti ma jo gbogbo ogunru Iwo na ma bo wa padi Olorun to fi na da wa dua enu aye baba sebi oba ma bo iwo na dara ko awon to nsoro eri ipe Olorun lori apostle SM Mustafa JP baba sebi oba pelu agboran si Olorun alaya ta won lori emi o government technical college state osogbo mi o sogbo grammar school oso iworo ro sogbo lati ma pade o lakojo Monday 18 the Friday 22nd October ago mere ro leni na dua yo ti ma jo October iwo ma celebrate ti ti Hey, gbogbo eniyan e tewo afa gbadua e pariwo e so fun eledumare oluwa ni bi ti aye ti mi mo fi agbara pe mi jade o yo adua oruko jesu oruko jesu oruko jesu Matula me da,
Owuro Oshogbo lati ma pade o lakojo Monday 18th the Friday 22nd October ago merin ro leni na adwa yo ti ma jo October I won ma celebrate ti e na bo bale wa o emi awon woli agbara ni Israel gbogbo en to gbo mi aso tele leyi aye ra dide ni oruko Oluwa aye ra dide ni oruko Jesus aye ra dide o ma dara fun o Jesus Oluwa wa adua eni agbara e ma gbagbe pe o di December ka to pari adura igbedide ti a n gba lowo lowo awon program to ba ti di agbegbe re to ba ti di agbegbe re di amure ko jajo pade o lewu lati je ole ninu adura adura o ma gbe eyan soke o ma fa eyan kuro nu ofe awon agba adura o ma gbe eyan jade kuro laarin ologowere te eyan ba fe je eyan eyan je to le di amure ninu program ni ipade agbara lati se bi oba ni ilu Ibadan ni headquarters ati isoje alagbara to ma sele ni ilu Osogbo ana ijeta lati se sugbon to ni ma tun ni agbara Oluwa ni ki se se anu fun awon eniyan ni ojo anu be ni Oluwa ni ki se se anu fun awon eniyan mura ise anu ise pataki anu lo nilo ojo anu de leyi to ba mi se o ku sowo re ati ran mi emi de je ise loruko Oluwa ti o da aye ati orun aye ra dide aye ra dide to ba wa leko ma toju mantu esile di ola amari anoite e ola yen ma ni agbara ni abulegba to ba ti da madia lo nlo se bi oba gelia varukindaya mo pani ase
gbogbo owo tin da oduo loruko Jesus owo yen ma gbina wari yanu o ma dara fun o ma dara fun iwo to ba je iranse olorun irin ni mo npa ni mi a ma tenu mo ni on the 1 of November ipade agbara ma bere ogbon ojo gbako la fi se lati aro titi di ago mere ni ojojumo o fe dira re lamure o fe kuro leyan lasan a ma fi ha beni awon igbese teyan gboro gbe ninu eko yi la o ti ma beni to ba di on the 1 of November mabo to ba fe gba form e ore ofe wa lati gba form e lowo bayi ni headquarters abiko send the message to ba wa ni okere a o jo wa nbe fun ojo melo ogbo ojo gbako loruko oluwa aye ra fo o de madara fo jesus oluwa wa send the message to the number 0808208888 loruko jesus wa ri anuba ti olorun ba fi si olokan lati support the program we lati ran program we lowo olorun fi si olokan lati se oko tabi o fe se da mewa re ko number sele 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesus aye ra dide gbogbo eyin te ran program yi lowo gbogbo eyin te support the program yi ni oruko lu ato daye ati orun en to pe mi to nya mi to ran mi nise loruko Jesus o ma gbe aye soke iwo to fe se ti o ti sagbara iran lowo orun de faye ko leyan la so o ma dara fun o eyan lojo bi oni atete se wedding anniversary wo gbadura fun ye loruko aye ra dide igbe yawo re anituma yo de dara fun o happy birthday and happy wedding anniversary loruko yi wa se bi oba abi ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko lu aye ra dide o ma dara fun o ara nu gba ara nu gba ara nu gba ya pere gbagbo esi mi mo to ba gbo gba ororo gba ti nbe lowo re o mi lo gbagbo ni passport yo lo gba no wa lowo e abi document ye ile majemu ye o ko to wo ko je ti wo gbagbo ati mantu re mo di labore pelu agbara ti nbe nu lo je Jesus loruko je o ya gbagbara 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 o ya sebi oba royal tv lori phone we losi play store wa bambe sebi oba royal tv download we je ko wa ni ori phone we lati ma ba wa irin ajo 24/7 the program wa nbe loruko Jesus aye ra fo dara fo gbagbo koju se nkan to fun pe emi gaga le ri ko Ilo shogbo ego imura ongo Kaya for fire open air crusade Olorun aposu Dr. SM Mustafa JP Baba Sebi Oba Ma fi na jagun bo ide oni poji po to ba wa Baba Sebi Oba aposu SM Mustafa JP Bati dese wa lo shogbo gbogbo eyan lo ma soro eri e Osogbo fire for fire open air crusade Latojo Monday 18 the Friday 22nd October Ina Olorun yo ti ma jo gbogbo ogunru Iwo na ma bo wa padi Olorun to fi na da adua enu aye baba Sebi Oba ma bo iwo no dara ko ma wo to soro eri ipe Olorun lori apostle SM Mustafa JP baba Sebi Oba pelu opo ran si Olorun alaye ta won lori emi o government technical college state osogbo ni a osogbo grammar school oso Iworo osogbo lati ma pade o lakojo Monday 18 the Friday 22nd October ago meri ro leni na adua yo ti ma jo October iwo ma celebrate ti ti na bo ba le wa